Good morning, brethren in Christ. Today being the 15th day of February year 2021. Today, Monday, here from Mount Moriah Ministry, we want to go into the Word of God. Let us pray. Jehovah, Jesus Christ, my care. Heavenly Father, I want to go into your work this morning, the morning of blessing, the morning of favor, the day that you descend manna into the entire world and fed them for 40 years without working. They receive divine provision from you, O Lord. I pray this morning every listener from here in Lagos State to the corners of Nigeria, to Europe, to America, Asia, Yugoslavia, around the whole world, wherever we have a living being, let this voice, the peace rain voice, let it reach their home for success, for blessing, in the mighty name of Jesus. And every listener, everybody that watch this program later, count them blessed. In the name of Christ I pray. Amen. Yes. Good morning, my brethren. You are welcome to another administration from your humble servant, Evangelist Sunday Akepelu, from Mount Moriah Bethel Ministry International. Again, today we want to discuss about divine provision. Divine provision. Go to the book of Exodus chapter 16, from verse 1 to the end here. You saw what God did to the Israelites after leaving the house of bondage in Egypt. And they came to the wilderness of Elim. From there they depart to Sinai. And God rained bread from heaven. And let me quickly just brief you. And on the 15th day of the second month, what happened? The Lord visited the Israelites at the wilderness. The Lord visited them. This is the ark. Let me read the ark. And they took their journey from Elim, and all the congregation of the children of Israel came into the wilderness of Sin, which is between Elim and Sinai, on the 15th day of the second month, after they had departed out of the land of Egypt, the land of bondage. Likewise, this morning, God is taking you out of bondage. You want to reign divinely into your home, into your business, into your family, whatever you do as a living, God wants to rain manna into your home. And God did it for 40 years while they are in the wilderness. God fed the Israelites for 40 years. He was giving them bread in the morning and was giving them meat in the evening. Now, let me read Psalm 78. It's more explicitly. I'm going to read the ark. So, the ark is the Bible, 1 Kings chapter 8, verse 9. I've said it several times. And that is the word of God, because the word of God is powerful and it's light. It is there. You have the bread of life. And this is the bread, the manna of today, of this present generation, is the word. So let us go out. Let's see how God fed them in the scripture. Now, I want to read it because it's more explicit and more powerful when I read the ark. Psalm 78, verse 23. Though he had commanded the cloud from above and opened up the doors of heaven. That is this. God opened up the doors of heaven on the 15th day of February of the second month. And he rained down manna upon them to eat. And he had given them of the corn of heaven. Olúwa fúrọ̀jò ìbùkún oúnjẹ ti ọ̀run. Ó fún àwọn ènìyàn jẹ. Olúwa máa fún oúnjẹ lórúkọ Jésù. Ibi ìjọba ti ń gbóhùn yìí, nínú ilé rẹ, níbi iṣẹ́ rẹ ni, nínú ọkọ̀ ló wà ní, ìrìnàjò ló wà ní. Olúwa máa rọ̀jò ayọ̀ sílẹ̀ lónìí. Now, verse 25. And men they eat angels' food. That means manna is angel food. And that is why God has commanded me this morning to bring one of his food. When we go to the prayer, we shall see this is orange. This is a food prepared from heaven by God. This is for angel. And what we'll do when we get to the ministration time, prophetic hour time, you will all see it. Now, and they had the food of angel. He sent meat to the food. God provided meat for 40 good years, non-stop, to the Israelites. God will make a way for you this month in Jesus' name. Now, he caused an east wind. Ó jẹ́ kí ìtì ṣe afẹ́fẹ́ ìlà oòrùn, and to blow in the heaven. And by his power he brought out in the south wind. Verse 27. He rained flesh also upon them as dust, and feather fowls like at the sand of the sea. And he let it fall in the midst of the camp round about their habitation, so that they did eat and were filled, for he gave them their own desire. This morning, as you are listening to this ministration, God will give you your own desire in the mighty name of Jesus. Wherever you are listening to me,
We are talking about divine provision. Divine provision. God is the God that provided. God is God that did everything. He's the Lord of provider. And we provide for you in Jesus' name. Amen. Now, what are the issues that happen in the second month? We are talking of second month. Second month is the month that God did census. I told you before, Numbers chapter 1, verse 1 to 3. That one, when we talk on the first of this month to ourselves, it's right there. Now, what happened again? There's another important issue that happened on the second, on the 17th. That was the day God told Noah to make an ark. Genesis 7, chapter 7, let us go there from verse 11. See there. God commanded, so it is the month of making ark, the month of preparing your home, the month of home preparation. You know, January, God used it to prepare his own house. I told you when we were talking to ourselves in January, that was the beginning of the temple commenced in January. And God said it's going to be the pillar month, the foundation month of every year. So God wants to make your own foundation this month. He told Noah, Genesis chapter 7, and the Lord said unto Noah, come and all the house into there, for I have seen you as a righteous man in this generation. We want to be righteous. We want God to see your family as a righteous generation. In this generation of sins, where we have sins everywhere, where people are killing, they are maiming, they are using human part for money, they are looking for a way of getting evil riches. You want to separate yourself, so far you are a sort of. You want to segregate yourself, you want to make yourself a sacrifice to God, then it's your decision this morning to take. Now, after that, God commanded Noah to take from every beast, fowl, both in the water and outside on the land, 2, the male and female. God, and Noah did this when he was 600 years old. Noah started this building of the ark when he was 600 years old. And I want to be reading from verse 1 to 15 there, but let me quickly go to verse 11. And the 600 years of Noah life in the second month, and on the 17th day, which is Wednesday, 17th is coming on Wednesday. On Wednesday, I will still come on this platform to talk to you. But that day, I'm going to do blessing prayer throughout, for all the day of the ark. The same day were all the fountains of the great deep broken up, and the windows of heaven were opened. God will open windows of heaven for your family. Olúwa máa ṣí ilẹ̀kùn ọ̀run. Ọlọ́run ṣí ilẹ̀kùn ọ̀run. Fèrèsé ọ̀run máa ṣí. Tẹ́ bá wo tọ́kọ̀lá ní 2 Kings chapter 7 verse 1 to 3. Olúwa, Elisha prophesied only by this time tomorrow, the windows of heaven shall be opened, and we have abundance in the gate of Samaria. Ìjòyè tí kò gbàgbọ́, kí ló ṣẹlẹ̀ sí? Ó lójú ẹ̀ máa rí, kò ní rí ẹ̀ mọ́ sọ́jáde. Ẹ̀mí tí kì í jẹ́ kéèyàn kó gbàgbọ́, kò ní bàlẹ̀ láàárọ̀ lórúkọ Jésù. Àtiwọ́, àtọmọ, àtaya, àtọkọ, àtìdílé yín, gbogbo ẹ̀mí àìnígbàgbọ́ nú ọ̀rọ̀ Ọlọ́run tí kì í jẹ́ kéèyàn orí ògo gbà, kò ní bàlẹ̀ lórúkọ Jésù. Olúwa sì fèrèsé ọ̀run. Bẹ́ẹ̀ ni òjò rọ̀ for 40 days and 40 nights. And the fountains of heaven everywhere was filled. Likewise, God wants to rain blessings to your home this month. It's another thing that happened in February. It's a unique month, a month of favor, a month of divine provision, a month of divine blessing, a month of divine connection. And why February is so significant, let us go. The captain of the second month is called Dodai. 1 Kings chapter 27 verse 4. If you see there, Dodai is a man, a beloved man of God. A man that is loved by God himself. Noah was a beloved man. And that was why God made Noah to start the living of the ark in the February. When you are a beloved man of God, God used you as an example for others. Ó máa fi ẹ́ ṣe ohun àmì rere. Mo sọ jáde gbogbo yín tẹ̀ ń wo ọ̀rọ̀ yìí tẹ̀ ń gbọ́rọ̀ yìí. Olúwa máa fi ìdílé yín ṣe ohun àmì rere ní Ísírẹ́lì. Nínú ayé yín ẹ máa jó ohun rere. Ẹ máa jó fún èlò fún ọlá. Olúwa máa yà yín sọ́tọ̀ fún rere. Ó máa ya ọmọ sọ́tọ̀. Ó máa ya akọ sọ́tọ̀. Ó máa ya ìdílé sọ́tọ̀. Gbogbo ibikíbi tí òun bá dé, kí ilé náà kò bẹ́ẹ̀ sì gba àlàáfíà, kí àlọ́ Ọlọ́run máa jọba. Kí ló ṣẹlẹ̀? Because 2 Samuel chapter 23 verse 9. Olúwa ya Dodai sọ́tọ̀ because he is a brother to Elisha, the priest. And those are Elisha was among the 3 mighty men that went in the midst of Philistine battle to go and bring water from David at the well of Jacob in Jerusalem. David dá àwọn mẹ́ta yẹn wò, wọ́n dẹ̀ lọ nínú ogun. Mo ní gbógun ti wù kó jà tó. Bí ìjì wù kó ti parí tó, kó ti pọ̀ tó, wà lánú ogun kọjá. Psalm 80 verse 29, only by your strength, by your power, I won the truth. And by your strength, I leap over a wall. Psalm 80 verse 29, ó ní nípa agbára rẹ mo rìn láàrin ogun ayé. Ànípa ẹ̀mí sí agbára rẹ mo fò odi kan, ó máa fò gbogbo odi ayé lórúkọ Jésù. Odi kó odi tó lè wà wájú ẹ lóṣù kejì yìí, wàá fò wọ́n, ọmọ máa fò wọ́n, aya máa fò wọ́n, ọkọ máa fò wọ́n, ẹ ní kú sógun.
dípò ogun ẹ máa rí àánú, ẹ máa rí ìbùkún, ẹ máa rí ọlá, ẹ máa rí ìgbéga, torí pé ẹ̀yin ti yára ń sọ́tọ̀ gẹ́gẹ́ bí ohun èlò rere fún Ọlọ́run, fún ìyanu rẹ̀, fún ògo rẹ̀. Bí ẹ ṣe ń wo ìkànnì yìí, bí ẹ ṣe ń wo program yìí lórí platform yìí, mo ní ọ̀run máa ṣí, ó máa gbé yín ga, torí pé Ọlọ́run nìkan ló ní ìgbéga ní ọwọ́. Ọlọ́run gbogbo àgbáyé, ọba tó fara tì bí òkè ni. Tó bá ti gbọ́kànlé Ọlọ́run, ó di dandan kó ṣe àṣeyọrí. Hallelujah. Ó dandan kó ṣe àṣeyọrí, ó dandan ká yẹ kó ní ìtumọ̀, ó dandan kọ́nà ẹ̀ kó là. Kò sí ẹnikẹ́ni tó bá Ọlọ́run rìn tí kò rin àrìnyè rí. Àdúrà tí mò ń gbà fún ẹni pé kó bá Ọlọ́run rìn ní oṣù kejì náà ní kí ni Olúwa fi ọ̀pọ̀lọpọ̀ àmì hàn. Exodus chapter 40 verse 30 to 38. Kí ni àmì tọ́lọ́run fi hàn? The movement of the cloud in heaven. The movement of the cloud. Ó ní tí ní àgọ́ ẹ̀rí tí Mósè tẹ́ ní pẹpẹ ní ìtìsí aginjù. Olúwa tó bá ti ká ìtìsí àwọn sánmọ̀ kúrò lórí àgọ́ ẹ̀rí, the Israelites they will advance. And this is the month of advancement. I say you shall advance into progress, into success, into joy, into blessing, in the mighty name of Jesus. Gbogbo ń tẹ̀ ń wá bí oore, gbogbo ń tẹ̀ ń wá bí ọlá, gbogbo ń tẹ̀ ń wá bí ayọ̀ ní orí ìtìsí platform yìí, Ọlọ́run máa ṣe fún yín, Ọlọ́run máa tún ayé yín ṣe, Ọlọ́run máa sọ̀rọ̀ yín dayọ̀, ẹ máa dẹni ìgbéga, ẹ máa dẹni ìbùkún, ẹ máa dẹni ọlá, ẹ máa dẹni tí orúkọ rẹ̀ máa káàkiri gbogbo àgbáyé. Níbikíbi tí ẹ bá ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, mo ní Ọlọ́run máa sọ yín di èèyàn ńlá, ó máa gbé lọ sí ibi gíga, ó máa sọ̀rọ̀ yín dayọ̀, ẹ máa rí ìbùkún Ọlọ́run, ẹ máa rí ògo Ọlọ́run, torí oṣù mánà ni oṣù February, oṣù ayọ̀ ni, oṣù ìgbéga ni, oṣù ọlá ni, oṣù ìbùkún ni. Mo ní ìgbéga Ọlọ́run, ọlá Olúwa, ó máa wọnú ayé yín, ó máa wọnú iṣẹ́ yín, ó máa wọnú gbogbo tí ẹ ní. Gbogbo ibikíbi tí ọwọ́ yín bá dé ní oṣù yìí, ẹ bá àánú Olúwa pàdé, ẹ bá tí ènìyàn pàdé, ọ̀nà kì yóò dí mọ́ yín, ọ̀nà kì yóò dí mọ́ yín, ọ̀nà kò ní dí mọ́ iṣẹ́ yín, kò ní dí mọ́ ọ̀nà yín, gbogbo ibi tí ọwọ́ yín bá ti kàn. Torí pé oṣù yìí ni Olúwa fi ti ṣe agbára tó fi gbé ti ṣe Mósè ró, agbára láti bọ́, láti jẹ, láti fi ògo ẹ̀ hàn. Olúwa bẹ̀rẹ̀ sí fi ògo ẹ̀ hàn náà ayé Mósè ní oṣù kejì. Torí oṣù kejì yẹn ni oṣù tí ògo ìbùkún Ọlọ́run yọ nínú ayé Mósè. Mo sọ jáde bí ti ṣe wòlíì Ọlọ́run láàárọ̀ yìí, ògo ìbùkún Ọlọ́run ó máa yọ sínú ayé yín, ó máa yọ sínú iṣẹ́ yín. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń dé, ẹ rí àánú Olúwa, ẹ rí àánú ènìyàn. Torí pé Olúwa ló ní àánú lọ́wọ́, òun ló ní ògo àti ọlá lọ́wọ́. Olúwa máa fún yín ní àánú, ó máa fún yín ní ìmọ̀, ó máa fún yín ní ògo, ó máa fún yín ní ọlá, ó máa fún yín ní iyè, ó máa fún yín ní ìtìṣe agbára láti ní ọrọ̀. Agbára láti ní ọrọ̀. Olúwa ló ní. Olúwa ló ní agbára láti ní ọrọ̀. Mo dẹ̀ sọ jáde bí wòlíì Ọlọ́run, Olúwa máa fún ní agbára láti ní ọrọ̀. Ó máa fún ní agbára láti ṣe ohun rere. Deuteronomy chapter 8 verse 18. Ó ní Olúwa ló fún ní agbára láti ní ọrọ̀. Agbára láti ṣe àṣeyọrí. Agbára tẹ́ ẹ máa lò, tẹ́ fi máa dé ní òkè, tẹ́ fi máa gòkè ìbùkún, tẹ́ fi máa gòkè ayọ̀. Olúwa máa gbélé lọ́wọ́. Oṣù kejì kì í ṣe oṣù tẹ́ máa fi ṣe rárá. Oṣù kejì kì í ṣe oṣù tẹ́ máa fi ṣe fáàrí. Torí oṣù yìí ni Ọlọ́run bẹ̀rẹ̀ sí bọ́ àwọn ènìyàn fún ogójì ọdún ní àárọ̀ ní ọ̀sán. Ó fún wọn ní oúnjẹ bread ní àárọ̀, ó dẹ̀ fún wọn ní oúnjẹ ẹran ní alẹ́. Wọ́n ń jẹun, àwọn áńgẹ́lì, mo lè máa jẹ áńgẹ́lì. Kí ni ohun méje tó gbúdọ̀ ṣe láti jẹ oúnjẹ àwọn áńgẹ́lì? There are 7 things you must do. Number 1, you must have faith in God. O gbúdọ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. It is very impossible to please him if you don't have faith. What is faith? Ìgbàgbọ́ ní ìrètí ohun tí à ń retí, àjẹ́rìí ohun tí a rò rí. Hebrew 11. Kí ni ìgbàgbọ́? Kí ni à ń pè ní ìgbàgbọ́? Ohun tó ò tí ì rí tó ti gbàgbọ́ kó ti ṣẹlẹ̀. Tó o bá ní ìgbàgbọ́, you cannot please God. If you don't have faith, when God called Peter, because Peter has faith, he followed Christ and he was blessed. He was literally blessed. So ohun àkọ́kọ́ ni pé you must have faith. You must come and be real. Come and sit down and you need to do something. You must have faith. You must have faith in God. If you don't have faith, it is very difficult to please God. Tó o bá ti ní ìgbàgbọ́, arákùnrin arábìnrin, gbàgbé ẹ̀. Bí gbogbo 100 wòlíì gbàdúrà fẹ́ kò lọ síbi kankan, because ìwọ gan tí wọ́n ń gbàdúrà fún ò ní gbàgbọ́. And that is why you must build up your faith. Now, the book of Acts ní Yorùbá, ǹjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí? Nípa ìgbàgbọ́ ni Abraham fi bọ́ Ọlọ́run ní.
verse 23 nípa ìgbàgbọ́ ni àwọn ní kíni ni àwọn Mósè pamọ́ fún oṣù mẹ́ta nígbà tí a bí nítorí tí wọ́n rí ní ẹrẹ̀wọ̀ ọmọkùnrin. Nípa ìgbàgbọ́ ni ìyá rẹ̀ ló fi tọ́jú ẹ̀ tó ní ìgbà yẹn wọ́n pa gbogbo ọmọ kéékèèké ní ilẹ̀ Egypt. Ṣùgbọ́n nítorí pé ìyá Mósè ní ìgbàgbọ́ ó tọ́jú ẹ̀ nígbà tó dóṣù kẹta. Nípa ìgbàgbọ́ ó gbé lọ sí etí omi. Ibẹ̀ ni ti ṣe ọmọ Fáráò ti rí tó ti sọ di ògo. Tógo Mósè ti jáde ológo ẹ̀ máa buyọ̀. Ìrìn tó máa rìn tó fi máa délé ayọ̀ ọ̀rọ̀ máa jẹ́ kó rìn. Ibi tó máa gbẹ́sẹ̀ sí tó fi máa wọlé ògo ó máa débẹ̀ lórúkọ Jésù. Oṣù kejì yìí Ọlọ́run máa tó ẹ sí ọ̀nà. Now there are 4 places in the Bible where God say olódodo yóò yè nípa ìgbàgbọ́. Habakkuk chapter 2 verse 4. You can open that on Romans chapter 1 verse 17. Let me open Romans. We open Habakkuk 2 verse 4. Galatians chapter 3 verse 11. Hebrew chapter 10 verse 37 38. Now kí là ń sọ nípa ìgbàgbọ́? Why I'm saying putting more emphasis on this faith because láò bá ti ní ìgbàgbọ́ ọba àlè máa sọ̀rọ̀ bí áńgẹ́lì tí ìgbàgbọ́ ọba ti sí òfo ni kò ní dẹni òfo lórúkọ Jésù. Romans chapter 1 verse 17. Nítorí nínú rẹ̀ ní òdodo Ọlọ́run hàn láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́ gẹ́gẹ́ bí a ti kọ pé ṣùgbọ́n olódodo yóò ṣe kíni yóò yè nípa ìgbàgbọ́. That is from faith to faith. You use your faith to help my faith. I use your own to help my faith. If you don't believe in this ministration, then you cannot really receive the joy from this ministration. That is the truth. If you don't believe this ministration, it is very difficult to receive joy from the ministration you are hearing now. This is Mount Moriah Bethel ministry. Your humble servant here, I am talking to you. You must have faith in what I'm saying. And then you now see the God of faith working perfectly, giving you your divine needs in the mighty name of Jesus. Habakkuk chapter 2 verse 4, you can read it for us if you have it. Behold. His soul, yes, which is lifted up, is not upright in him, but the just shall live by his faith. The just by open Hebrew chapter 10 verse 37 38. He just by live by faith. While I open Galatians chapter 3 verse 11, I want to read all these things. Kó lè bá àyè wa ká lè mọ̀ pé Ọlọ́run kò fi ṣeré rárá. Ọ̀nà mẹ́rin níbẹ̀ ló sọ pé olódodo yóò yè nípa ìgbàgbọ́. So God doesn't talk anyhow. When you want to call Joshua chapter 1 from verse 6 to verse 9, he said, be strong and be courageous. And this book of the law, mẹ́ta lọ́lọ́run sọ fún Joshua. That's why Joshua was successful. Ọlọ́run serious pẹ̀lú ọ̀rọ̀ yìí o. Even 10 verse 37 to 38. Èmi náà sọ láàárọ̀ yìí. Yes. For yet, a little while, and he that shall come will come, and will not tarry. 38. Ẹni tó máa wá kò ní ṣaláì wá. Jésù ń bọ̀ láwọ̀ sánmọ̀. Yes. 38. Now the just shall live by faith. The just. Olódodo. The just. You want to be a just man like Noah? I've told you before. In his own generation, he was one that found righteous. And that was why he was able to build the ark. God wants to build your ark today. You want to build your home ark. You want to build your business ark. You want to build whatever your life endeavor ark. Olùwàbẹ̀bẹ̀ gbé àpótí ẹ̀rí ẹ̀. A ti sọ fún wa tẹ́lẹ̀. Àpótí ẹ̀rí Noah ní ti ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Àpótí ẹ̀rí Noah for this generation is the word of God. And when the word live by you, then you see your life being perfect. God will perfect your life in Jesus' name. Amen. Tó o bá ti ní ọ̀rọ̀ Ọlọ́run, I'm sorry you cannot please God. Galatians chapter 3 verse 11. Nítorí ó dá lójú pé a kò dá ẹnikẹ́ni láre níwájú Ọlọ́run nípa iṣẹ́ òfin. Ṣé ń gbọ́? It's not by your work of righteousness pé mo mọṣẹ́ ṣe mo gbàdúrà gbà mo mọrin irọ́ ni o. Ṣùgbọ́n ìgbàgbọ́. Nítorí pé olódodo yóò ṣe kíni yóò yè nípa ìgbàgbọ́. I pray for you. That is step number 1. I'm going to talk about 7 tips how you can be richly blessed. How your divine provision can reach your domot. Bá àwọn áńgẹ́lì ṣe máa gbóúnjẹ jẹ wá ayọ̀ rẹ tó máa fún ẹ lónìí òun náà bá ara sọ. Number 2, you must read the word. John chapter 5 verse 39. Read the word. Colossians 3:16. 2 Timothy 3:16. Anyone you see, open it for them. You must read the word. John chapter 1. He said in the beginning there was word. Of course, in your word. Anyone you have seen, let me know. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Yes. John 1 verse 1. From verse 1, if you have seen it, yes. In the beginning was the word. Ní àkọ́kọ́ sí ni ọ̀rọ̀ wà. And the word was. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. And the word was. Jésù sì ni ọ̀rọ̀ náà. The same was in the beginning. Ọlọ́run náà ló wà lápè kọ́kọ́ ṣe. God. Yes. All things were made Nípasẹ̀ by him. ọ̀rọ̀ And without him. la fi dá ohun gbogbo. Was not anything Nípasẹ̀ ọ̀rọ̀ made. la fi dá ayé àti ọ̀run. Nípasẹ̀ ọ̀rọ̀ la fi mú mánà sọ̀kalẹ̀. Nípa àṣẹ ọ̀rọ̀ la fi mú omi jáde nínú àpáta. Nípa àṣẹ ọ̀rọ̀ ni òjò fi rọ̀ láti ọ̀run for 40 days. Tí ìkún omi kún. We are coming to that on the 17th. I'm coming back on the 17th. That is 3 days time. You see me here again with you. I'm coming back on the 20th. Those are the administration time. We are coming. Oh, yes. Go ahead. Go to verse 7. The same
came for ó wá fún ẹ̀rí, Jésù wá fún ẹ̀rí, bear witness of the light, kó lè bá ṣe ẹ̀rí ìmọ́lẹ̀ náà. all men through him might believe. Number 9, verse 9. That was the true light. Yes. Which lighted every man that cometh. Oh yeah. Tó bá délé ẹ̀ka John chapter 1 verse 1 to 18. You see there. Now, ọ̀rọ̀. I told you John 5:39. Is there? Mo sọ nípa pé ọ̀rọ̀ Ọlọ́run. What is ọ̀rọ̀ Ọlọ́run? Kí ló yẹ wà ní Ọlọ́run? Ó ní ó wà ní àpótí ẹ̀rí. First chapter 8 verse 9. We have said it several times already. Open the one that says John 5:39. That's what. Open John 5. Open John 5:39. John 5:39. Search the scriptures. Ẹ máa gá ọ̀rọ̀ Ọlọ́run. For in them ye think ye have. Ẹ ka ìwé mímọ́. And they are nínú ẹ̀ lẹ ti rí ìyà nígbẹ̀kún. which testify. Yeah, go to verse 28 and 29. Marvel not at. Kí èyí kó má ṣe yà yín lẹ́nu. For the Nípa wákàtí náà ń bọ̀. is coming. In which all that are gbogbo ẹni tó wà ń sa òkú shall hear his yóò voice. gbọ́ ọ̀rọ̀ náà, And shall wọ́n sì come jíǹde. forth. Yes. That they that have done Wọ́n á jíǹde unto the resurrection sínú of life. ayé. And they that Gbogbo àwọn have tó tún done ṣe ibi evil náà, unto wọ́n á the jíǹde resurrection bẹ́ẹ̀ of kan náà. damnation. Ọ̀rọ̀ máa gbé yín dìde lọ́jọ́ ìkẹyìn. Ọ̀fẹ́ ọkọ̀, ó ṣe rere ní o, ó ṣe bí ní o. Ọ̀rọ̀ Ọlọ́run máa jí ẹ dìde. Because the time is coming, you shall be judged. Some will go into resurrection of life and some will go to resurrection of perdition, hellfire. You not be your person in Jesus' name. Amen. Now, kí ni ohun kẹta tó gbọ́dọ̀ ṣe? 7 tips before you can see the heavenly divine provision. Today is the day of divine provision. You must know your time and season. Ó gbọ́dọ̀ mọ ìgbà àti àkókò rẹ̀ gan. Ìwọ gan fúnra tó lọ ń lò. Tó lu kí báwo ni kí Ọlọ́run fẹ́ kí n ṣe ní táìmì yìí? Ṣé kí n gbàdúrà ni? Ṣé kí n kọrin ni? Ṣé kí n jáde lọ ni? Ṣé kí n lọ pàṣẹ Ọlọ́run ni? Ṣé kí n lọ gbá ọkàn là ni? A man must know his time and season. Ecclesiastes chapter 3 verse 1. Yes. Why I'm hoping 1 Chronicles chapter 12 verse 32. God told the children of Issachar. Àwọn ọmọ Issachar ìlà fún ní oore ọ̀fẹ́ nínú ìdílé méjìlá ti Israel láti mọ ìgbà àti àkókò. Tí Israel máa jáde lọ sí ogun, tí wọ́n máa wọlé láti ní àwọn kan kì yóò jáde sí ogun. O gbọ́dọ̀ mọ ìgbà àti àkókò. If you don't know your time and season, if you don't know what is going to happen to you, you cannot even plan your life, then forget it. Ecclesiastes 3 verse 1. To everything there is a season. Ní gbogbo nǹkan láyé ìyẹn àsìkò. And a time to every purpose. Láyé gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò. Yes. Ìgbà àti àkókò. A time to be born. No, thank you. Ìgbà tí a ti bí ni, ìgbà láti kú, ìgbà ní gbogbo nǹkan. Go there, you read to up to verse 7, your home, you see it there. Now, let us read the book of 1 Chronicles chapter 14. Open it for me from verse 10. Don't read it. I want to open myself. 1 Chronicles chapter 12, verse 32. Now, what is there? I hope open 1 Chronicles 14 for me. Don't read yet. Now, àti nínú àwọn ọmọ Isakari tí ó ní òye àkókò láti mọ ohun tí Israẹli ìbá máa ṣe, olórí wọn jẹ́ ìgbà àti wọn. Àwọn Isakari la fún ní ìgbà àti àkókò. Ẹ jáde lọ sógun, ẹ má jáde lọ sógun. Corona wá ń ta. If you are not guided by the Spirit of God, you see yourself catching corona. Not that corona doesn't believe you. Àwọn ọmọ Ọlọ́run pàdé corona kò fi kankan ṣe wọ́n because wọ́n ní ìgbà tí wọ́n jáde, wọ́n ní àkókò tí wọ́n wọlé, Ọlọ́run sì jìbò wọn. Oh, now build my hedge around you. God will build. When Satan went to report Job, the first thing Satan thought, because you have built a hedge around him. Exodus 10. Kí ló sọ? Ó ní ẹnikẹ́ni tó bá já ọgbà ní ejò máa sán. If you don't know how to take care of your time and season, the fence will break and the serpent will strike. So you must know your time and season. You must know what to do at any point in time. Don't let the appointment of this world take over the appointment of God in your life. If you allow this thing to happen, then it's very hard to be receive divine position. Exodus 10 verse 8. Let me read it in Yoruba. Ẹni tí ó wá ihò ni yóò bọ́ sínú rẹ̀. Àti ẹni tí ó sì já ọgbà tútù, ejò yóò bù sán. If you don't know your appointment on time, the fence of your life will break. The hedge of God around that person will break. Olúwa ń jẹ́ kí ọgbà tó mọ yín ká kó járúkọ Jésù. Now, you must know how to trust in God's battle with one mind. 1 Chronicles chapter 14, have you read it? Open it from verse 10. There are two things that happened to David there. Number one, he wanted to go to war with the Philistines. He asked from God. He interceded. I'm calling intercessory prayer.
That is, you must know how to intercede and trust in God in the battle. God said, move on, go and fight this battle. And he won the battle. The second time they made war against him again, he asked God, should I go? God said, don't go yet. When you hear the sound of the foot of the angels under the juniper tree, then you can go ahead. I've gone before you. For Exodus chapter 20, verse 20, I will go before you. I will send my angel before you. Exodus 23:20. Wọ́n ní mo rán áńgẹ́lì kan síwájú yín. Òun ló máa tọ́ yín sí ọ̀nà. Áńgẹ́lì Olúwa ló ń tọ́ ènìyàn sọ́nà. So if you want to receive divine provision, you must let the angel of God lead you. Yes, we are in tip 4. 1 Corinthians chapter 14, verse 10 to 16. Let us know what. And David inquired of God, saying, Shall I go up against the Philistines? Shall I go up? And wilt thou deliver them? Ask yourself in your own, will I go up? And the Lord said unto him, Go up, for I will deliver them into thy hand. Olúwa ní lọ, èmi yóò fi wọ́n lé ẹ lọ́wọ́. Go ahead, yes. So they came to Bath-perazim. They came to Bath-perazim, yes. And David smote them there. And David smote them. Ó jà ogun náà, ó sì borí náà. Wàá borí ogun lórúkọ Jésù. Then David said, yes. Then David said, yes. God had broken in upon my enemies by my hand, like the breaking forth of waters. By my hand. Olúwa ti ṣe kí ni? Olúwa ti bí àwọn ọ̀tá wó. Gbogbo àwọn ọ̀tá lónìí, Olúwa máa bí wọn wó. When the water want to come from a rock, ó máa push ẹ ni. Ó máa push ẹ ni. Olúwa máa bí àwọn ọ̀tá ẹ wó. Gbogbo àwọn tó gbógun tì ẹ́, Olúwa máa gbógun tì wọ́n. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Yes. Therefore they called the name of that place Bath-perazim. And when they had left their gods there, tell to check the line. You see it. Yes. David gave a commandment, and they were burned with fire. And the Philistines yet again spread themselves abroad in the valley. Therefore David inquired again of God. David inquired the second time from God. Yes. And God said unto him. Go not up on after them. Turn away from them. Ẹ̀gbọ́n sì níṣù àǹtí. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rìn láì gba divine guidance. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rìn láì gba divine provision. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rìn láì gba divine advice. Take it as a note. Má máa jáde anyhow. Even if you are invited to an location, okay, don't go out anyhow. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run, jẹ́ kí agbára Ọlọ́run, jẹ́ kí ìmísí Ọlọ́run kó wọnú ayé ẹ, kó wọnú iṣẹ́ ẹ. You are seeing it online? Now, what we are saying here is, David went to battle twice. The first time he inquired from God and God said, go ahead. The second time God said, don't go. Torí pé kí ni àwọn ọ̀tá wọ́n ti lọ digun, wọ́n ti lọ sápamọ́, wọ́n ti lay ambush tí David ọ̀dẹ̀ mọ̀. So if you went to that battle, you will have lost that battle. So God now said, I will send my troop before you. And if you go to the book of Exodus chapter 23 verse 20, let's read it for us. Olúwa ló máa rán áńgẹ́lì kan síwájú yín. Kíyèsí, èmi rán áńgẹ́lì kan síwájú rẹ, Exodus 23:20, láti pa ọmọ ní ọ̀nà rẹ àti láti mú ọ dé ibi tí mo pàṣẹ sílẹ̀ fún ọ. Kíyèsí lára rẹ̀ kí o sì gba ohùn rẹ̀ gbọ́, má ṣe mú bínú torí kì yóò dárí ìkọjá rẹ̀ jì ẹ́, torí tí orúkọ mi ń bẹ lára rẹ̀. Yes, áńgẹ́lì Ọlọ́run, your guidance angel. Do you allow your guidance angel to lead you in your battle? And you want divine provision? If your guidance angel say stay inside, àràtà lọ jáde. Olúwa ń jẹ́ ká kúkú òjijì. Àní bọ́ sínú ṣíṣe di ayé. Ikú ayé ò ní pa yín o. Ẹ ò ní ṣíṣe. Ẹ ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Yes, David took decision. And the second time, the Lord led the battle. And he won that battle. Let's go to the book of 2 Kings chapter 6. There was a battle that the son of Elisha wanted to go to battle, the servant of Elisha, but Elisha no say, I'm not going. 2 Kings chapter 6, from verse 1. No, we read verse 1, then go to verse 13. And the sons of the prophet said unto Elisha, Behold now, the place where we dwell with thee is too straight for us. Oh, yeah, go to verse 13. And he said, Go and spy where he is, yes, that I may send and fetch him. Elisha was at Dothan. And it was told, because he was revealing the secret of King Ben-Hadad, the king of Syria, yes? Saying, Behold, he is a Dothan. Therefore sent he thither horses and chariots. Ó mú ìtì ṣe ogun àti ẹlẹ́sìn ogun
wọ́n rán lọ sí Èlíṣà ní Dọ́tánì láti lọ gbogbo ẹni tó fẹ́ ránṣẹ́ ogun ayé wa bá ẹ lóṣù yìí wọ́n máa ṣubú dànù lórúkọ Jésù. Tàmí ọ̀tá ló fẹ́ ránṣẹ́ ogun wá ó mọ̀ ní òmọ̀ ní Olúwa tó gbà pé Èlíṣà tó jẹ́ kó borí ogun ní ìgbàanì wàá borí ogun lórúkọ Jésù. We soon going to prayer administration time. Getting out your water here. I'm getting out my water here. I'm bringing it out. Wherever you are listening, take your water out. And if you have honey, bring your honey. If you have fruit, any fruit, take it out. If you have sugar, take it out. Yes. Go ahead. They are listening to you. Nígbà tí ìránṣẹ́ ènìyàn Ọlọ́run náà sì dìde ní kùtùkùtù verse 15 tí ó sì jáde lọ wò ó ogun yí ìlú náà ká àti ẹṣin àti kẹ̀kẹ́ ìránṣẹ́ rẹ̀ sì wí pé yé bàbá mi àwa ò ti ṣe òun ti dáhùn wípé má bẹ̀rù torí àwọn tí ó wà pẹ̀lú wa ju àwọn tí ó wà pẹ̀lú wọn. I told you, you must let the angel of God be your guidance. Áńgẹ́lì Ọlọ́run ṣọ́ Èlíṣà náà bá sẹ́wọ́n tí Èlíṣà ti gbàdúrà sí pé Olúwa èmi bẹ̀ ọ́ là ní ojú kí o sì rí Olúwa sì là lójú ọ̀rọ̀ òkè náà sí ó sì náà sì wò òkè náà kún fún ẹṣin àti kẹ̀kẹ́ iná. Now that is the angel of God, and the Bible confirms in Psalm 68. Let's go there. Say in the mantle of God, you have 20,000 angels in attendance. Psalm 68, in every chariot of fire. So every family is supposed to have a chariot of fire as a guidance angel. So each family, God designed for you 20,000 angels as your guidance angels in that one. I want to show you so that you believe it. Psalm 68 verse 17. Verse 15, from verse 15. Go ahead to verse 21. Fast. The hill of God is as the hill of Bashan. The hill of God is the hill of Bashan. As the hill of Bashan. Yes. Why live ye, ye high hill? Ye high hill. This is the hill which God desires. This is the house which God wants to dwell. Here the Lord This is the place God wants to reside. Yes. The chariots of God are 20,000. Even thousands. Wait, the chariots of God are 20,000. Verse what? Verse 17. Verse 17. Yes. Àìníye ní kẹ̀kẹ́ ogun Ọlọ́run ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ní ogun láàrin wọn ní Sínáì ní ibi mímọ́ mi. Yes. Verse 18. Thou hast ascended on high. Ó ti gòkè sí ibi gíga. Ìwọ ti gbèkùn ní ìgbèkùn. Yes. Ìwọ sì fi ẹ̀bùn fún ènìyàn. Yes. Nítòótọ́ fún àwọn ọlọ̀tẹ̀. Kí Olúwa má bàa bá wọn gbé. Blessed be the Lord. Jesus. Go ahead. Who daily loaded us with benefits. Olúwa ìbùkún ní fún Ọlọ́run. Ìbùkún ní fún Ọlọ́run. Ìbùkún ní orúkọ rẹ̀. Ìbùkún Olúwa. Ẹni tí ó bá gbé ẹrù wa lójoojúmọ́ Olúwa máa bá ń gbẹ̀rù yín. Gbogbo ọkàn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí Olúwa máa gbé ẹrù ẹ lónìí. Áńgẹ́lì Ọlọ́run máa bá ìrìn àjò. Tó sì fi ìbùkún wa lójoojúmọ́. Ẹni tí í ṣe Ọlọ́run wa ni Ọlọ́run ìgbàlà àti lọ́wọ́ Jèhófà Olúwa wa. Ó yọ wá kúrò nínú ikú nítorí Ọlọ́run yóò fi orí àwọn ọ̀tá wa yóò sì fọgbọ́n nínú tí irú ẹni tí ń síbẹ̀ gbogbo ẹni tó lòun ní ṣe rere Olúwa máa fọ́ orí wọn dànù. That is it. In the house of God we have 20,000 angels in attendance. Brother Samuel Akínpẹ̀lú can see you online. God bless you. As you are following the position, the Lord of God, the angel of God will be at your guardians. Amen. Your 20,000 of chariots of angels designed for you and your home shall be with you in attendance in Jesus' name. Let's go ahead. Now, tip number 5. You must know how to give thanks to God. Thanksgiving is important. Thanksgiving is important if you want God to bring divine provision to your life. 2 Chronicles chapter 1, verse 3 to 12. We are going to read it. Solomon was a king. He became king at the tender age. He became king at the age of 30, and he ruled for 30 years. And what happened? His father has prepared how to build the house of God for him. I don't want to go into that. But Solomon said, what can I do to make this God happy with me? My father has given me money. There's enough money. There's enough provision. There's wood. There's everything. They are mason. They are carpenter. Everybody, they are already prepared. You want to know, God said, David, you cannot build us for me, but I will use your son Solomon. Now, what Solomon did was so unique and so spectacular that he sensed, he arose the love of God. He catalyzed the interest of God to his life. Solomon ní ṣe ohun tí inú Olúwa dùn sí. Ó jẹ́ kí ògo Olúwa kó dìde láti ṣàánú fún un. 2 Chronicles chapter 6, chapter 1. Let's read it from verse 1. Then you go. Then said Solomon, The Lord has said that he will dwell in the thick darkness, but I have built an house of habitation. 2 Chronicles chapter 1. Is that what you are reading? 2 Chronicles chapter 1, from verse 1. Ask him, Solomon, yes? And Solomon the son of David was strengthened in his kingdom, and the Lord his God was Olúwa Ọlọ́run rẹ̀ sì wà pẹ̀lú rẹ̀. And magnified him exceedingly. And magnify him exceedingly. Then Solomon spoke unto all Israel, to the captains of thousands, yes, and of hundreds, gbogbo àwọn balógun ọgbẹgbẹ̀rún ọ̀rún, and yes, to every governor in all wọ́n sì Israel, dìde, the chief of the fathers. yes, So Solomon wọ́n lọ sí and Gibeoni. all the congregation with him went to the high place that wọ́n lọ sí at Gibeoni For there was láti lọ ṣe ìrúbọ. Ṣé o ti ṣe ìrúbọ fọ́lọ́run?
Keep reading while I'm talking. which Moses Have you make yourself a servant living of the sacrifice to Lord, God? had Solomon made dìde lọ sí wilderness. Gibeoni láti lọ But ṣe the ìrúbọ. ark of Yes. God Mhm. had David brought up Àpótí ẹ̀rí verse 4. Yes. Read that verse 4. from, but the ark of God Yes. had David brought up from Hold it. The ark of God. I told you Noah built the ark for God this second month. Are you building yourself as ark to God? Go ahead. from Kirjath-jearim Yes. to the place where David had prepared for it. Ní Jerusalem. For he had pitched a tent Yes. for it at Jerusalem. Yes. Verse 5, verse 5, verse Moreover, 6. the brazen altar that Bezalel, the son of Uri, the son of Hur, Yes. had made, he put before the Besalil. Yes. of Àwọn tó rọ̀ ń pé kí wọ́n máa ṣe pẹpẹ nìyẹn. Solomon sì lọ sí ibi pẹpẹ ní verse 6. Yes. And Solomon and the congregation sought unto it. And Solomon went up Ó ṣe ẹgbẹgbẹ̀rún. to the brazen Ẹgbẹgbẹ̀rún. Ẹgbẹgbẹ̀rún. Evangelist Samuel Oladimeji. Oladimeji, I can see you. The Lord will make divine provision to your business, to your home. Everything that you take your hand, this will be successful in Jesus' name. Because Psalm 90 verse 17, say, let the beauty of God be on me. And let the handwork be established. Ọlọ́run máa establish gbogbo ọwọ́ yín. Iṣẹ́ ọwọ́ yín máa dìde. Bẹ́ẹ̀ ṣe náwó sí data. Tẹ́ ń wo program yìí. Ẹ share ẹ̀ fáwọn ọ̀rẹ́ yín. Olúwa máa gbé dìde. This second month, today is the month of manna. The manna rain from heaven on the 17th, on the 15th day of February. And today, Kunyale became the Monday, the first day. Ojo ajé máa wá yín rí. Ajé máa bá yín jẹ. Ajé máa bá yín mu. Ẹ máa fàjẹ́ sọ̀rẹ́. Ajé ò ní fi lé yín sílẹ̀. Owó lẹ fi máa ṣe rere. Owó lẹ fi máa gbé Olúwa ga. Olúwa máa gbéṣẹ́ yín ga. Go ahead, brother. Go ahead. Yeah, go to verse. Have you read that? Solomon made what? 1,000 thanksgiving to God. Ó rúbọ màálù ọgbẹ̀rún in a day. Is it not so much? In that night did God appear. And God appeared. Rúbọ ọpẹ́ ṣọpẹ́ sọ́lọ́run. You must do thanksgiving. Olúwa kànlẹ̀kùn ọkàn Solomon. Tóró ti kọ́kọ́ kànlẹ̀kùn ọkàn Ọlọ́run. Ọlọ́run ní béèrè ohun tí òun fẹ́. Láàárọ̀ ọ̀run béèrè ohun tó òun fẹ́. Ẹ̀yin tẹ́ náwó sí dátà yìí, ẹ ti kànlẹ̀kùn ọ̀run. Ilẹ̀kùn ọ̀run jẹ́ ti ṣí fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí béèrè ohun tẹ́ ń fẹ́. Ibikíbi tẹ́ bá wà nílé yín ni, ṣé ibi iṣẹ́ yín ni. Torí pé ẹ kànlẹ̀kùn bí Solomon ṣe kànlẹ̀kùn ọ̀run. Ẹ rúbọ pẹ́ lónìí. Ẹ fowó yín sọpẹ́. Ẹ fi ra dátà. Ẹ fi ṣiṣẹ́ Olúwa. Ẹ wò pọ́nmọdé ló ń sọ̀rọ̀ lórí platform yìí. Mo sọ jáde, ọ̀run máa kànlẹ̀kùn ẹ̀mí. Ó máa ṣílẹ̀kùn. Ó máa rọ̀jò ayọ̀ lé ìtẹ́ ọ̀run máa ṣí. Yes. Verse. I told you to go to verse. I said go to verse 12. Yes, verse 12. I told you verse 12. Wisdom and knowledge is granted unto you. Olúwa ni mo fún ẹ ní ọgbọ́n ìmọ̀ àti òye. And riches and Láàárọ̀ yìí Olúwa máa fún ní ọgbọ́n. Ó máa fún ní ìmọ̀. Ó máa fún ní òye. Yes. and honor. Such as Olúwa máa respect yín. have had. Olúwa máa fún ní ọ̀nà. Proverbs 4 chapter 4 verse 7. Olúwa máa fún ní ọ̀nà. Olúwa máa gbé yín ga. Ọlátẹ̀ ò tí ì rí ẹ máa rí. Proverbs 4 verse 7 to 9. Ó ní seek ye. Wisdom is the principality. Please for wisdom and understanding. That's tip number 5. Let's go to the 6th tip. You must learn how to praise God. Ó ń kẹfà tó máa ṣe ni pé o gbúdọ̀ máa praise God. Because you know why? Thanksgiving is at the entrance of God. Only entrance go with thanksgiving and to court with praise. Ẹni máa dúpẹ́ fún torí pé Olúwa pọ̀ lóore àánú rẹ̀ kò nígbà. The praising is in the court of God, the court here. In the innermost court of God is where praises are answered. Inú yàrá Ọlọ́run ni praises ti máa ń ṣiṣẹ́. Ọpẹ́ máa ń ṣiṣẹ́ ní ẹnu bodè. Ṣùgbọ́n nínú yàrá tí Ọlọ́run ń sùn, tí Ọlọ́run gbé ní praises. When you praise Psalm 67 verse 5 and 6, Psalm 67 verse 5 and 6, when you praise God, God said, I will open your land and bring something good out of your land. Gbogbo yín, Brother Samuel Odedeji, I can see you. God bless you, Evangelist Odedeji. Brother Samuel Akbar, I can see you. Everybody watching this program today on the 15th of February, the Lord will rain heaven for you. 67 verse 5 and 6, yes. Let the people praise thee. Let the people praise thee. Oh God. Let all the people Let the gbogbo ayé ẹ jẹ́ kó yin Olúwa. Oh, Olúwa máa mú rere jáde láti inú ilẹ̀. Ó ní ẹ̀hó ìyàsọ́ Olúwa. Ẹ̀yin ní àdúgbò ẹ lọ ṣètò Olúwa. Ẹ lọ sí ẹnu ọ̀nà pẹ̀lú ọpẹ́. Psalm 100. Psalm 100, everything Yorùbá. Ó ní ẹ̀hó ìyàsọ́ Olúwa. Psalm 100. Ẹ̀hó ìyàsọ́ Olúwa ẹ̀yin lẹ̀ gbogbo. Ẹ fẹ́ ṣọ́ Olúwa. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀. Ẹ lọ sìn ẹ wá sí ẹ̀yìn síwájú rẹ̀. Kí ẹ̀yin kí ó sì mọ̀ pé Olúwa ni ó dá Ọlọ́run ní dára tẹ́lẹ̀ wá ọ̀nà rẹ̀. Ẹ lọ sí ẹnu verse 4. Sí ọ̀nà rẹ̀. Ẹ̀yin tí ọpẹ́. Entrance of God is for thanksgiving. Now we are talking about praises. Why praises is more stronger? Let me see now. Àti sí àgbàlá, that is called tíyìn. Ẹ máa dúpẹ́ fún kí ẹ sì máa fi kún torí pọ̀ pẹ̀lú àánú rẹ̀ kò ní ìpẹ̀kun àti ọ̀làjìnàdé rẹ̀.
ó ní ẹ lọ sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn nípa ìyìn láti gbé Jehoṣáfà ga láti Second Chronicles chapter 20 verse 13 to 17 tí wọ́n bá yin Ọlọ́run Olúwa máa jogun ayé ẹ ó máa bùkún ẹ àwọn ọ̀tá rẹ máa di ọ̀tá Ọlọ́run àwọn ọ̀rẹ́ ẹ máa dọ̀rẹ́ Ọlọ́run Second Chronicles chapter 20 from verse 13 Olúwa àwọn ọ̀rẹ́. And all Judah stood before the yes Lord. Olúwa wá gbé wòlíì pẹ̀lú Jasael their wives, and their children. gbogbo ìdílé dúró wájú Olúwa tó lógun ti dé àwọn ọ̀tá ti gbógun dé àwọn orílẹ̀-èdè mẹ́ta ti gbógun dé ogun Moabu ti dé ogun Edomu ti dé ogun Amoni ti dé gbogbo ogun orílẹ̀-èdè tó ń gbógun tẹ̀ ogun Moabu ni sógun Amoni ni sógun Edomu ni yes lónìí Olúwa ní jókòó jẹ́ màá jà fún ẹ yes. The son of Benaiah, the son of Joel, wòlíì the son sọ̀rọ̀ of jáde Mattaniah, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀yẹn a wọ̀nyí Levite of ní the orí sons ìkànnì of yẹn gbọ́rọ̀ Asaph, Olúwa came the spirit of the Lord in the midst of the Ọlọ́run gbà congregation. lẹ́jọ́ àjàṣẹ́ lọ́mọ Sekaraya yes. And he said, yes. hearken ye all ẹ gbọ́ Judah, ọ̀rọ̀ Ọlọ́run and ye gbogbo inhabitants Juda of àti Jerusalem yes. and thou king of àti Jehoshaphat. àti Jehoṣáfà tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ yìí gbogbo ìdílé ẹ̀yin ọba ẹ̀yin ìjòyè ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀yin wòlíì ẹ̀yin pásítọ̀ ẹ̀yin president ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yes. Thus said the Lord unto you, ẹ má bẹ̀rù be not afraid, nor dismayed ó ní ẹ má fòyà yes. of this great multitude. ẹ má wo gbogbo àwọn wọn ṣe pọ̀ tó the battle is not yours ogun yìí ṣe tiẹ̀ ìjà ìtọ́ Ọlọ́run ni Ọlọ́run máa jà fún lẹ́yìn ó máa jà fún iṣẹ́ yín ó máa jà fọ́nà yín ogun ìtẹ́ ń jà kìí ṣe tiyín ogun ayé yìí ìjì ayé ò ní gbé yín lọ bóòtù kí ìjòkó jà tó ó ní lọ́la sọ̀kalẹ̀ tọ̀ wọ́n kíyèsí wọn gba ibi òkè ṣíṣe wá ẹ̀yin ò sì rí wọn ní ìpèkodò náà níwájú aginjù Jerúsálẹ́mù Ọlọ́run ti tú àṣírí gbogbo ibi tí ọ̀tá farapamọ́ sí Ọlọ́run máa tú àṣírí wọn gbogbo ibi tí ọ̀tá farapamọ́ sí láti jẹ́ níyà Ọlọ́run máa tú àṣírí ẹ̀ jáde kí ló ṣẹlẹ̀ wọ́n lọ sí Valley of Abraka wọ́n tún kó àkóyọ bá mi lọ sí verse 19 there verse 19. And the Levites of the children of the Kohath. ẹ lọ sí verse 19-20 mo fẹ́ àwọn ọmọ Léfì nínú àwọn ọmọ Kórà dìde dúró láti fi orin ara kọrin ìyìn sí Ọlọ́run verse 19 I want to hear it. And the Levites the Levites the Kohath children of Kohath yes and of the children of Kohath yes bring your water stood up to praise the Lord God of Israel yes. with a loud voice of open your water we are going to prayer mission very soon open your water I'm opening my ear. And when they rose early in the morning and went forth into the wilderness yes. of Tekoa, yes. and as they went forth Jehoshaphat stood and said, hear me, O Judah, ẹ gbọ́ ọ̀rọ̀ láàárọ̀ yìí gbogbo ẹ̀yin Judah gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà gbogbo ẹ̀yin ọmọ àgbáyé gbogbo ẹ̀yin ènìyàn tó fẹ́ ìfẹ́ Ọlọ́run gbogbo ẹni tẹ́ ń fẹ́ rere fún Nàìjíríà ẹni tẹ́ ń fẹ́ kí Nàìjíríà kó dìde ẹni tẹ́ ń fẹ́ kí ilẹ̀ Yorùbá kó ní ìtíṣe àánú kí Yorùbá kó gba òmìnira kí gbogbo wa ká wà ní ìfẹ́ kan àti Yorùbá ni àti Haúsá ni àti Ìgbò ni ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa kí ìfẹ́ Ọlọ́run kó lè jọba kẹ́ ẹ lè wà ní àlàáfíà ogun à ń pa ni ogun à ń jó ni ogun à ń ba nǹkan ẹni jẹ́ àìní ìfẹ́ ni ìwọ tó ń daran àtẹ̀yìn tẹ́ ń ṣàgbẹ̀ kò yẹ kó síjà ogun à ń pààyàn kò sí ìfẹ́ ni ọ̀rọ̀ Ọlọ́run ò jọba ni ẹgbẹ́ ọ̀rọ̀ Ọlọ́run kọ́rọ̀ kó jọba náà ayé yín kí ọ̀tẹ̀ kó dáwọ́ Nàìjíríà ẹni tó dìde tó ń jà fún gbogbo ènìyàn ìfẹ́ ló ní sí gbogbo aráàlú mo sọ jáde ẹ ní ìfẹ́ ara yín ẹ ní ìfẹ́ ara yín ẹni tó pé ikú pọ̀ jù àwọn èèyàn ń kú pọ̀ jù ìfẹ́ ló dìde fáráàlú gbogbo ẹ̀yin èèyàn Ọlọ́run ẹ fàdúrà ràn lọ́wọ́ ẹ ràn Nàìjíríà lọ́wọ́ pẹ̀lú àdúrà ẹ ràn tí ṣe orílẹ̀-èdè lọ́wọ́ pẹ̀lú àdúrà kí ìjà kó dúró kí ọ̀tẹ̀ kó dúró kí ẹ lè rí tí ṣe ìbùkún Ọlọ́run divine provision is what you want ẹ ń fẹ́ ayọ̀ ẹ lè ráyọ̀ nú ọ̀tẹ̀ ẹ lè ráyọ̀ nú ìjà òdìdé láàrúgù tó gbé mọ́ ń pọ́ mọ́ ní kéjì ẹ òun fẹ́ ayọ̀ Ọlọ́run bó ló ti fẹ́ rí hallelujah ẹ ń fẹ́ tí ṣe ìbùkún Ọlọ́run today is day of divine provision when manna come from heaven Olúwa ń ṣe iṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ó gbé Jehoṣáfà dé láti jà fún Israel wọ́n dẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ní Valley of Abraka go to verse 20 I want to hear that voice lónìí ẹ máa wọnú aboníwojì ikú lọ gbogbo ẹ̀yin tẹ́ ń para yín tẹ́ ń gbébọn gbogbo ẹ̀yin tẹ́ ń náwó sínú ọ̀tẹ̀ lọ stop ẹ̀ God is not happy with anybody ẹ̀yin pastor ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ̀yin wòlíì ẹ sọ̀rọ̀ jáde káwọn èèyàn gbọ́ ẹ má fọ̀rọ̀ sábẹ́ àwọn ọmọ ẹ jẹ́ ká bá àwọn èèyàn sọ̀rọ̀ títọ́ ẹ gbàdúrà fún Nàìjíríà kó rí ìtura the 1960 independence with what we are seeing here Nigeria is not a baby again ẹ jẹ́ kí ìlú ìkó ní àlàáfíà ẹ lọ sí ọ̀nà ìgbani Isaiah chapter 6 verse 16 ó ní ẹ lọ sí ọ̀nà ìgbani Jeremiah 6:16 ẹ lọ wo bẹ́ẹ̀ wọ ọ̀nà tí àwọn bàbá yín tọ̀ àwọn tí wọ́n gba independence orílẹ̀-èdè wọ ọ̀nà tí wọ́n tọ̀ wọn ò gbà nínú ìjà wọn ò gbà nínú ọ̀tẹ̀
wọ́n gbà nínú ìfẹ́ ni. Let everybody come together as one. Yorùbá, Hausa, Igbo. We are all one in Christ. Ẹ stop kẹ́ máa para yín. Ẹ̀yin tí ẹ mọ̀ pé kò tọ́ láti máa bá nǹkan oníkan jẹ́ pẹ̀lú ẹran. Ẹ stop ẹ̀. Ẹ ṣe ohun gbogbo nínú ìfẹ́. Kì í ṣe Nàìjíríà nìkan náà ti ń ṣe ẹran dídá. Wọ́n ṣe káàkiri gbogbo àgbáyé. You lease land and you rear your animal and God will bless you. Ẹ má bà nǹkan oníkan jẹ́ mọ́. Tá a bá rò tó tàbá lè sọ kò dára. Ẹ̀yin náà tí wọ́n bà nǹkan jẹ́, ẹ má fẹ̀rù náà kẹ́ máa gbébọn kẹ́ máa pa àwọn ènìyàn. Let everything be handled perfectly under the power of government. Ìwé Títù orí kẹta kí ló wí? Let's go there. Titus chapter 3. We need to talk to these people. The killing is too much in this country. They are killing too much. Máa rántí wọn láti máa ṣe Titus chapter 3. Máa rántí wọn láti máa tẹríba fún àwọn ìjòyè àti fún àwọn aláṣẹ. Gbogbo aláṣẹ tó wà nílùú ẹ tẹríba fún wọn. Ẹ̀yin aláṣẹ náà ẹ lu àṣẹ yẹn dáradára. Ẹ ṣe òtítọ́. Ẹ ṣe àtúnṣe fún ìlú. A ò gbé síbẹ̀ láti ba ìlú jẹ́, a gbé síbẹ̀ láti tún ìlú ṣe ni. Àṣẹ yín ẹ lò ó. Ọlọ́run dẹ̀ máa fún ní ogun àti agbára láti rú Nàìjíríà dáradára. We are not happy. People are not happy. The men of God are not happy because we are seeing too much bloodshed. Inú Ọlọ́run ò dùn sí ẹ̀jẹ̀ tá à ń ta sílẹ̀ tí ó ti pọ̀ jù. Kí wọ́n má sọ̀rọ̀ ẹnikẹ́ni ní ibi, kí wọ́n má ja oníjà bí kò ṣe ẹni pẹ̀lẹ́. Ẹ̀yin ọba, gbogbo àwọn ọba wa, ipò àgbà lọ́lọ́run gbé yín sí. Olúwa máa fún ní ọgbọ́n láti ṣe ètò ìlú. Solomon nípa 1,000 cow in a day and the Lord taught Solomon. Ó gbàdúrà all the kings and the chiefs. Olúwa máa fún ní ọgbọ́n láti ṣètò Nàìjíríà. Kò ní dàrú lórí yín, kò dàrú lójú àwọn bàbá yín. Nàìjíríà máa tòrò. Kò ní sí ìjà, kò ní sí ọ̀tẹ̀, kò ní sí ìta. We are brothers in the Lord. We are one in Christ. Let people come back and reason together as brothers. Wọ́n ń jólé ènìyàn. À ń jólé à ń palẹ̀. Ọ̀tẹ̀ ò kí ń tún nǹkan ṣe, ó ń ba nǹkan jẹ́ ni. Let us come to a reconciliation table. Let us come down and wine and dine with the Lord. David ń bẹ̀rẹ̀ kó tó lọ síwájú ogun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀yin àfáà, ẹ̀yin imam nínú mọ́sálásí yẹn bá àwọn èèyàn sọ̀tọ̀ ọ̀rọ̀. Ẹ̀yin pastor, ẹ̀yin reverend, ẹ̀yin GO, ẹ̀yin scribes. Ẹ sòtítọ́ nínú church Ọlọ́run. Ẹ̀yin tẹ́ jẹ́ chiefs and traditional chiefs and all the people. Ẹ bá àwọn èèyàn sọ̀tọ̀ ní àdúgbò. Ṣé baálé àdúgbò lọ jẹ́? Talk the truth. Because this is Peace Rain Voice coming to you live. This is Peace Rain Ministry. Mount Moriah Bethel International. We are here to tell you the truth. Kò sí bá a ṣe lè máa ṣe ọ̀tẹ̀. Ó ní ọlọ́tẹ̀ ló ń gbénú ibi gbígbẹ, a ò ní gbélẹ̀ gbígbẹ lórúkọ Jésù. Psalm 8. Let me go there. Because if the people don't hear it, ó láwọn èèyàn mi ṣègbè ó ṣá forces tó pé wọn kò ní ìmọ̀. Ìmọ̀ ló ń da Nàìjíríà láàmú. Àìní ìmọ̀ tó ó ń disturb wa. Nobody is happy. Psalm 8 verse 6. Bàbá àwọn aláìní bàbá àti oníjàgbá àwọn opó ni Ọlọ́run ní ibùjókòó rẹ̀ máa ń ṣẹ́gbọ́. Bàbá àwọn aláìní bàbá. So many people are widows in Nigeria. So many people are homeless. They are childless. They don't have where to lay their head. And people are living in mansions. They are living in big houses. Use your wisdom, use your money to help the country out of bondage. Ọlọ́run mú ẹni òfò jókòó nínú ilẹ̀. Ó mú àwọn tí a dè ní ẹ̀wọ̀n jáde. Gbogbo ẹni tó wà nínú ìrora Ọlọ́run máa tún jáde nínú ẹ̀wọ̀n. Gbogbo ẹni tá ti fi sínú ẹ̀wọ̀n kan tàbí èkejì, bóyá ti bà òní ẹ jẹ́ ni, bóyá ti jó ilé ẹni, bóyá ti jó nǹkan ṣẹ́ ẹni, gbogbo bí tẹ́ ti wà nínú ẹ̀wọ̀n, bóyá ti bà ọrọ̀ ajé ẹ jẹ́, ogun ti ṣí ẹ nílùú, ogun ti bà nǹkan jẹ́, gbogbo ohun tó ní ọ̀tẹ̀ ti bàjẹ́, gbogbo ohun tó ti bàjẹ́ Olúwa máa ṣàtúnṣe, gbogbo ohun tó dìde láti jà fún orílẹ̀-èdè láti mú kí ẹ̀yà kọ̀ọ̀kan ní àlàáfíà Olúwa máa tún ayé yín ṣe. Ẹni tó bá ń jà fún ìlú ó ń ṣẹ̀tọ́ ìlú ni. Ẹ jẹ́ kí ìlú gan fúnra ká padà sílé. Let us be our brothers. Ìjà ọ̀rọ̀ ìṣètẹ̀ nìkan. This is for everybody in Nigeria, not just one man. Let everybody come back home. Go back to 1960 independence and reconstruct Nigeria back. For peace, for love and for joy. Wà ní ìrora ṣùgbọ́n àwọn ọlọ̀tẹ̀ ló ń gbé gbígbẹ, a ò ní gbé gbígbẹ lórúkọ Jésù. Kò sẹ́ni tó máa gbélẹ̀ gbẹ́ ẹ̀ ní gbílẹ̀ gbígbẹ. Nàìjíríà máa tù wá la. It's a blessed nation. I love this country. It's my country, Nigeria. And I know God will never leave us alone. He will repair all the broken pieces in Nigeria. This country is good. Let everybody be happy. This is the time to rise up and work for the nation. Leave money. Wealth is good, but let wealth stay aside for now. Wealth will come when it's come from
of God. Ẹ sọ òtítọ́ jáde, ẹ̀yin wòlíì, ẹ̀yin alàgbà, ẹ̀yin pastor, ẹ̀yin tẹ́ súnmọ́ àwọn aláṣẹ Nàìjíríà, ẹ bá wọn sọ tọ̀rọ̀. Then come and reason together as one. Gbogbo ẹ tó súnmọ́ bá àti ìjòyè ní ìlú, ẹ lọ bẹ̀ wọ́n, kó bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀, kó bá gbogbo ènìyàn sọ̀rọ̀, kí Nàìjíríà kó tó. The killing is too much, the shedding of blood is too much. Nobody is happy. Kò sẹ́ni tó máa ṣe tínú ẹ̀ máa dùn. If you lose your brother in a battle or in a mistakenly somebody kill your brother, you will not be happy. Gbogbo ẹni tó ń fẹ́ òun hàn, ó bẹ̀ ẹ́ lórúkọ Jésù, ẹ mú ẹ̀hónú kúrò. Ẹ lọ fi àlàáfíà jọba ní ìlú. Gbogbo ẹni tí inú ẹ̀ ti dàrú, tí wọ́n ti pa àgbà, tí wọ́n ti pa bàbá, tàbí wọ́n pa ìyá ẹ̀, tàbí wọ́n pa àbúrò ẹ̀ ọ̀tọ̀fẹ́ ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má ṣe bínú mọ́. Ẹ fọwọ́nú. Ẹ ṣe ètò Nàìjíríà kó dára. Number 6, we are talking about praises. Number 7, let's talk about almsgiving. Òun ṣàánú. Luke chapter 6 verse 38. Olúwa ní kẹ́ ṣàánú. Give, yes, and it shall be given unto you. Give, and it shall be given unto good you. Measure, good measure, pressed down, and shaken together, and running over, shall men give into your bosom. Men give into your bosom. For with the same measure that ohun tó bá ṣe fún ènìyàn, ohun tó bá ṣe fún ènìyàn, lọ́lọ́ máa ṣe fún ẹ. Tó bá ṣe ń fẹ́ kí Nàìjíríà kó dáa sí, ayé ẹ̀ máa dáa síwájú. Bá ṣe ń fẹ́ kí ìlú kó tòrò sí, ilé ẹ̀ máa tòrò. Bá ṣe ń fẹ́ kí ìjọ Ọlọ́run máa tòrò, ayé ẹ̀ máa tòrò. Èso téèyàn bá gbìn ló máa ká. It's not a cause. This is the same country when I was small. Tá a bá wà ní kékeré, tá a bá ń lọ sóko, a máa gbé ọ̀gẹ̀dẹ̀ sí ojú títì. Àwọn èèyàn á dẹ̀ kọjá, wọ́n á rà, wọ́n á dẹ̀ fowó síbẹ̀. Àtúnwá bá. I can walk in the midst of the night myself when I was in primary school. A máa lọ sí party. À wà láti alẹ́ títí di òwúrọ̀. Kò sẹ́ni tó máa mú wa. Ẹ jẹ́ ká ní àlàáfíà Nàìjíríà. Mo bẹ̀ nítorí Ọlọ́run gbogbo Nigerians. Ẹ fa àlàáfíà fún ìlú yìí. Ẹ jẹ́ kí ìlú yìí kó ní ìdẹ̀rùn. Ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin àwọn ọba, ẹ̀yin òjòyè nílùú, ẹ jọ̀ọ́ ẹ bá bẹ̀ Ọlọ́run kó gbọ́ àdúrà yìí. Ìtàjẹ̀sílẹ̀ pọ̀. Ẹ̀yin pastor, ẹ bẹ̀ Ọlọ́run kó gbàdúrà. Ẹ̀yin imam, ẹ bẹ̀ Ọlọ́run kó gbàdúrà. A man of 100 years came on the platform. He was begging the whole world that God is not happy. Inú Ọlọ́run ò dùn. Ẹ jẹ́ ká múnú Ọlọ́run dùn sí wa. Because when David made us happy, God was happy with David. When Solomon made God happy, God was happy with Solomon. Yes, pray. We are talking about thanksgiving. Proverbs chapter 11, verse 23 to 28. I can see you, Brother Dayo. Egbayelo is watching. 11, God bless you. Verse what? Brother Dayo, God bless you. 23. God bless your home. As you want Nigeria to be peaceful, you want peace for Yoruba, you want peace for Hausa and Igbo. The major tribe we have in this country, they are the fathers of independence. The desire of the righteous is only good. The vice president, the president of this country, God will bless you. God will give you the knowledge to rule us. Amen. Your time will not be a time of prayer. It will be a time of joy. Just like the time of Joseph in Jerusalem. Amen. Yes. The desire of the righteous is only good. Let me see. Proverbs 11. Yes, close up. The desire of the righteous is only good, but the expectation of the wicked is wrath. There is that scattereth, and yet increaseth. Kìkì rere ní ìfẹ́ nínú àwọn olódodo, ṣùgbọ́n ìbínú ni ìrètí àwọn ènìyàn burú. Ẹnìkan wà tí ó ń túká, ṣùgbọ́n ẹnìkan bí sí. Ẹnìkan sì wà tí ó ń bójú wò. Gbogbo ẹ̀yin olówó, tẹ lówó tó ẹ mọ̀ pé lówó Nàìjíríà, ẹ lówó yẹn ẹran aráàlú lọ́wọ́. Ìyà ń jẹ èèyàn nílùú. Ebi ń pa àwọn ènìyàn. Tabarí nǹkan bá di pé I want to donate. You see people writing, sending their account numbers. Mo ní kí ló le tó báyìí. When I was small, we eat, a máa jẹ, a máa fi yan kókò, a máa fi gbá bọ́ọ̀lù. A kì í jíyan ọjọ́ kejì nílẹ̀ Yorùbá láyé ìgbà yẹn. Ẹgbẹ́ ò kì í jẹ́. Táwọn ìjọba jíyan kókò. Iṣu gidi la máa ń jẹ. Jíyan kókò àfi máa ń gbá bọ́ọ̀lù ni. Ẹ jẹ́ Nàìjíríà ò dára o. And when I was small, I know how this country was. My first house rent was 25 naira per month. Ilé àkọ́kọ́ tí mo wá gbé is 25 naira. My first iron I bought is 150 naira. Time? What is the time? What is the time? Now, let us bring Nigeria back home. Let joy come back home. Gbogbo ẹ̀yin olówó ẹ ràn wá lọ́wọ́. Ẹ fowó gbé Nigeria ga. Let there be joy. Let there be expansion of job. Ẹ create iṣẹ́ fún àwọn tálíkà. Kí iṣẹ́ wà nílùú. Àwọn ọ̀dọ́ ń fẹ́ iṣẹ́. When you make them engage in something, you see them doing well. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ ní ẹ̀mí sùúrù kú. Kí ẹ má ṣe kí ìlú dídàrú kó dúró. Jẹ́ kí sùúrù kó wà. Ẹ jẹ́ kí ìfẹ́ kó wà. Psalm 133, ó ní ó ti dá ó ti dùn fún aláàtì máa gbé pọ̀ ní ìrẹ́pọ̀. Let there be peace. Every corner of Nigeria bring peace. Let there be peace in this country, and God will give you peace.
ẹni tí ó bá dáwọ́ ọkà dúró verse 26 ni ènìyàn yóò fi bú, ṣùgbọ́n ìbùkún ni yóò wà ní orí ẹni tí ó ń tà á. Ẹni tí ó bá farabalẹ̀ wá rere yóò rí ojú rere, ṣùgbọ́n ẹni tí ó ń wá ibi kiri ṣùgbọ́n ẹni tí ó bá farabalẹ̀ wá ojú rere yóò rí ojú rere. Ẹ jẹ́ ká farabalẹ̀ wá ojú rere. That's Proverbs 11 verse 24 to 20 what? 23 to 27. Now, those are the 7 tips I want to tell you. Want to go to prayer administration? Ẹ jẹ́ ká gbé omi wá jáde. Today God says to bring orange, ọsàn. Olúwa ní kí n gbé sórí platform. Ẹ máa rí ọsàn sí. I'm coming. Where's your orange? Now, let's come out with our prayer items on the platform. This is my own water for my family. This is my another water for my brethren that are not here. And this is orange. Olúwa ní ká gbọ́sàn jáde ní aginjù. Ṣé o ti fàyè fún Jésù? Let me step. Àsìkò tó láti fàyè fún Jésù. Sọ̀kọ̀rọ̀ nínú àdúrà pé Ọlọ́run. Mo wá síwájú ẹ láàárọ̀ yìí. Mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Tá bá ní ká ka ẹ̀ṣẹ̀, mi ò lè dúró. Mo ti ṣe ohun gbogbo láti jẹ́ tí ṣe ẹni ọ̀tẹ̀ níwájú rẹ. Ṣùgbọ́n mo wá gẹ́gẹ́ bí tí ṣe àánú rẹ lónìí, gbà mí sí ọ̀dọ̀ rẹ. Yí mi padà, sọ mí di èèyàn rere. Jẹ́ kí n yè níwájú rẹ. Say it after them. Say it after me. Jẹ́ kí n yè níwájú rẹ. Jẹ́ kí ògo rẹ kó búyọ. Èyí tí wọ́n ti sọ lónìí tún ayé mi ṣe. Fọ̀ mí mọ́. Òní jẹ́ ajé, jẹ́ kí n rájé jẹun. Jésù Olúwa wa. Mo gbà pé o ti gbọ́ àdúrà mi, ó sì ti dára fún mi. Jésù Olúwa wa. As you are confessed, so by confession, come to salvation. Ọlọ́run náà ti gbọ́ àdúrà ẹ̀. Now ọsàn. Olúwa ní ká mú ọsàn wá láàárọ̀ ẹ̀. Tẹ́ bá wọ ọsàn, ẹ pé Olúwa ó rà pẹ̀ pẹ̀lú he build a wall. Olúwa máa fi ohun tuntun, ó máa fi ohun rere fi ṣe defense wall. Now go to build a defense wall around Jeremiah chapter 1 verse 18 and 19. Olúwa máa mú odi yẹ ká. Zechariah chapter 2 verse 5. Ó ní I'm going to build a wall of fire. Tá bá ṣí odi sí, a máa ṣe lọ sínú ẹ̀. A máa wá rí omi. Kí lómi ọsàn ṣe? Ó ń dùn bí ṣúgà ni. Ayé ẹ̀ máa dùn bí ṣúgà lónìí. Tẹ́ bá wọnú omi ọsàn, ṣúgà rẹ̀ lọ́wọ́ mi, ó máa ń dùn ni. Mo sọ jáde bí wòlíì Ọlọ́run alààyè. Mo gbàdúrà fún gbogbo orísun tó ń wò mí, àtọmọdé àtàgbà ni tó tún máa wò mí létà. Ọsàn, ó sàn fún sàn ni, ó máa sàn fún ayé yín. Níbi tí ọsàn bá wà ní aginjù ni ènìyàn máa ń lalẹ̀ bá. Gbogbo ibi tí ẹ bá ti fẹsẹ̀ yín dé, ọ̀run máa wá yín rí, ire máa wá yín rí, ògo Olúwa máa wá yín rí, ayọ̀ Olúwa máa wá yín rí. Ní orúkọ ti Jésù Kristi, gbogbo ibi tí ọsàn bá ti dúró láginjù, ó máa ń jọba ni. Ẹyẹ á wá, wọ́n wá jẹ lórí ẹ̀. Mo sọ jáde, ọmọdé máa wá jẹ lábẹ́ yín, àgbà máa wá jẹ lábẹ́ yín, ọkùnrin máa wá jẹ lábẹ́ yín, obìnrin máa wá jẹ lábẹ́ yín. Ẹ máa di igi àràbà tí kò ṣeé wó. Gbàdúrà náà fún Memorial Bethel Parish, Memorial Bethel International, Peace Rain Voice. Ohun òjò àlàáfíà máa rọ̀ sáyé yín. Òjò àlàáfíà máa rọ̀ ṣẹ́ yín. Ó máa rọ̀ sọ́nà yín. Nínú aginjù, tọ́sàn bá dúró nínú aginjù, ó máa ń dá yàtọ̀ ni. Ọsàn yàtọ̀ sí ti ṣe àgbàdo. Ó yàtọ̀ sí ṣe coconut àgbọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ èso. Ṣùgbọ́n ibi tó bá ti dúró sí, ó máa ń so rẹ̀ gẹ̀gì ni. Ó máa léso lórí. Ó lè máa so èso ayọ̀. Ẹ máa so èso ayọ̀. Bá mi sí ìwé Ezekiel chapter 47. Bá mi sí verse 12 plus àríkà. Ọsàn wà fún ìwòsàn. Olúwa máa wo ayé yín sàn. Olúwa máa wo ilẹ̀ yín sàn. Ó máa wo iṣẹ́ yín sàn. Ó mọ gbọ́n tẹ́ni ó máa wo sàn. Ìwé Ọlọ́run kọ, ó ní àwọn Ísírẹ́lì tí kúrò ní Elim. Exodus chapter 15 verse 27. Wọ́n lọ sí ilẹ̀ tí kíni tí ó ní ti ṣe 70 palm tree ilẹ̀ Elim àti orísun omi. Mo sọ jáde, orísun máa sọ jáde nínú ayé yín. Ayé yín máa ní ìtumọ̀. Ògo yín máa búyọ. Ẹ máa dẹni ọlá. Ẹ máa dẹni ọlá. Ṣùgbọ́n nǹkan ni pé ẹ má ṣe kùn. Because God is not happy with somebody that murmur. Whatever blessing God is giving you, don't envy and don't murmur. Bẹ́ẹ̀ ló máa rí. Now, bá mi ṣí kí mo ní kẹ́ ṣí. Ezekiel 47 verse 12. Yes. Ẹ jẹ́ ká wo ohun tó wà nínú ìwé Ezekiel yẹn. Mo fẹ́ fi sọ̀rọ̀ àṣẹ jáde ni. If you cannot let me. Ezekiel 47 verse 12. Yes. Right. Yeah. And by the river. Ní etí odò náà. Upon the bank. Ní etí odò náà. Thereof. On this side and on that side shall grow all trees for meat. Ṣé gbọ́ o, àti létí ẹ̀bá odò náà, ní àyín àti ní àhún, ní gbogbo igi jíjẹ yóò hù, tí ewé rẹ̀ yóò kì yóò sì rọ,
tí èso rẹ̀ kì yóò sì run, èso ayé yìí ò ní run. Bí mo ṣe mọ́sàn ayé yìí ò ní korò, ayé yìí máa dùn kálẹ̀ ni. Nàìjíríà máa tòrò, ilẹ̀ Yorùbá máa dùn, ilẹ̀ Yíbò máa dùn, ilẹ̀ Haúsá máa dùn. Ní orúkọ Jésù, ọsàn rere kó bẹ̀rẹ̀ sí hù lórí àwọn ilẹ̀ yìí. Ọlọ́run tó ń gbin ire onílọ́rọ̀ ọjọ́ mọ́nà sí ayé. Jáde lọ ẹ̀yin áńgẹ́lì ọ̀run wákàtí ọ̀wọ̀, ẹ̀yin áńgẹ́lì tó ń ṣiṣẹ́ ara tó ń ṣẹ̀yà gbogbo igun mẹ́rin Nàìjíríà, ẹ lọ gbégi ọsàn síbẹ̀. Sàmì àdúrà, ẹ lọ gbé ọsàn síbẹ̀, kí ọsàn kó máa san Nàìjíríà, kí ayé kó máa yẹ Nàìjíríà, káyé kó máa yẹ gbogbo wa, gbogbo ìdílé kọ̀ọ̀kan kó sàn yín fún owó, kó sàn yín fún ayọ̀. Yes, oṣù rẹ̀ nítorí kì yóò run, yóò sì máa so èso tuntun rẹ̀ ní oṣooṣù. Ẹlẹ́ẹ̀ máa ṣèso tuntun, a ó forúkọ tuntun pè yín. Psalm 40 verse 2 and 3. Ó ló mú mi jáde lórí tí í ṣe àbàtà, ó fi ẹsẹ̀ mi kórí àpáta, lórí máa kọrin tuntun, ẹ máa kọrin tuntun láàárọ̀ yìí. Yes, èso rẹ̀ kì yóò sì jẹ́ fún jíjẹ, àti ewé rẹ̀ yóò sì jẹ́ fún ìmúlára. Ewé ọsàn àfi ń ṣe ìwòsàn Nàìjíríà ni, àfi ń ṣe ògùn bà, a máa ṣe àdẹ̀mú ara wa dẹ̀ yà gágá, ara yín máa yá o, ẹ ò ní ṣàìsàn mọ́. Gbogbo tó ń mú Nàìjíríà ṣàìsàn, Olúwa yóò mú kúrò. Jésù Kristi Olúwa wa, mo ní kí n gbóyin wá oyin eléyìí o. And why I bring honey today, go to the book of Exodus Exodus we read, chapter 16, verse 31. Let us see what is there, the quality of manna. Why tí mo fi mú oyin wá lẹ́fẹ̀ẹ́ bí mo ṣe. Exodus 16, open your own, I'm opening Yorùbá here. Oyin ó wà lára manna, oyin wà lára jíṣe oúnjẹ ọ̀run tá a pèsè fún wa fún ogójì ọdún ní aginjù. Exodus 16, go to verse 31. And the house of Israel called the name. And the house of Israel called the name manna. And it was like coriander. Ó dàbí irúgbìn korianderi, white. And the taste of it was like wafers made with honey. Ṣé gbọ́? Àwọn ará ilé sílẹ̀ sì pè orúkọ rẹ̀ ní manna. Ó sì dàbí irúgbìn korianderi funfun. Adùn rẹ̀ sì dàbí àkàrà pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí a fi oyin ṣe. Olúwa máa ṣe oyin sáyé yín. Torí pé oyin bá manna ṣiṣẹ́. Wáyọ̀ tó sọ pé òun fẹ́ lu wíṣ. Olúwa foyin sára manna ọmọ tó ń ṣe. Torí pé ilẹ̀ oyin, ó ló máa sọ ilẹ̀ yín di ilẹ̀ oyin. Ó ní pé a ó fún ní àmì kan. Isaiah chapter 7 verse 14 ló bá mi kà á. Isaiah 7:14. Ó ní obìnrin kan yóò bí wọn, wúńdíá kan yóò bí wọn. A sì máa porúkọ rẹ̀ ní Emmanuel. Mo ti ń ka ọ̀rẹ́ bí ọba tó lè kà á. A sì porúkọ rẹ̀ ní Olúwa fúnra rẹ̀ yóò fún ní àmì kan. Kíyèsí wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan. Yóò sì porúkọ rẹ̀ ní Emmanuel. Orí àmọ́ àti oyin ni yóò sì máa jẹ, kí ó lè bá mọ̀ bí a ṣe ń kọ ibi àti bí a ṣe ń bó sọ jáde gbogbo wa Nàìjíríà àti káàkiri àgbáyé. Agbára láti mọ rere kó bà lẹ́yìn lónìí, agbára láti kọ ibi kó bà lẹ́yìn lónìí, agbára láti ṣàtúnṣe ìlú àtọmọ àtàbá àti gbogbo alápapọ̀ láti orí dé ilẹ̀, láti president ẹni ẹ̀yìn, láti orí ọba dé ti ṣe ẹni tó kéré jù ní ìlú. Wọ́n lágbára láti ṣe rere kó bà lẹ́yìn, agbára láti kọ ibi kó bà lé wa. Ẹ ò ní rí ibi mọ́, ibi yóò jìnnà sí wa. Agbára láti máa ṣe rere ló máa bá ẹ ṣiṣẹ́. Jésù ló sọ kìí ṣe mi. Isaiah chapter 7 verse 14 ló sọ. Ó la máa fún námì kan, ó la pè Jésù ní Emmanuel. Túmọ̀ pé Olúwa wà pẹ̀lú wa. Orí àmọ́ àtọyin lẹ́ ò máa jẹ. Oyin kò ní fi ayé yín sílẹ̀, oyin kò ní fi ilẹ̀ yín sílẹ̀. Ó ní ọmọ mi jẹ́ oyin. Proverbs 16:23-24 bá mi kà á. Proverbs 16:23-24. Ó ní torí pé ó kún fún ọgbọ́n ìmọ̀ àti òye. Ó ní a kì yóò sì ké ìrètí yín kúrò. A ò ní ké ìrètí Nàìjíríà kúrò. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí. Nàìjíríà a kì yóò ké ìrètí ẹ̀ kúrò. Nàìjíríà gbọ́ ọ̀rọ̀ Olúwa. A kì yóò ké ìrètí yín. Bá mi kà Proverbs 16:23-24, then Proverbs 14. Proverbs 16:23-24. Tó máa lọ sí ìwé 14. Pleasant words are as an honeycomb, sweet to the soul and health to the bone. There is a way. No, not that one. Not that one. Ẹ ti bá mi kà. Ó ní oyin, kí ló fọ́ yín ṣe? Pleasant words are as sweet as Ó ní ọ̀nà honeycomb, sweet to the soul and health to the bone. Ọ̀dún dàbí afárá oyin, ó sì dùn bí ọkàn, ó sì ṣe la fún egungun. Ayálọ́gbọ́n ni ọ̀rọ̀ ẹnu rẹ̀, gbọ́n ó sì mọ ẹ̀kọ́ ní ètè rẹ̀. Olúwa ọ̀rọ̀ dídùn lẹ ti gbọ́ láàárọ̀, ọ̀rọ̀ máa jẹ́ ká ayé yín kó dùn bí oyin. Ọ̀rọ̀ máa dùn, ayé yín máa dùn bí oyin. Ẹ kì yóò rí ìkorò, ẹ kì yóò rí ìbànújẹ́. Ìbànújẹ́ ò ní wọlé wa, kò ní wọṣẹ́ wa, kò ní wọ ọ̀nà wa. Ẹ jẹ́ ká tún wo ìwé Ọlọ́run, Proverbs 14:34 kí ló sọ? Ó ní òdodo ló ń gbé orílẹ̀-èdè ké. Ẹ gbọ́ òdodo ẹ̀yin wọ̀nyí. Ẹ tó ń wo ìkànnì yìí, ọ̀rọ̀ òdodo ló ṣe pàtàkì jù. Tá a bá lè bá a sòótọ́ ọ̀rọ̀ Nàìjíríà ń tara wa ni. Tó bẹ́ẹ̀ bí Nàìjíríà ṣe wà kọ́ ló wà yìí. Ọ̀rọ̀ òdodo, Proverbs 14. Yọ́yà kà jáde fún mi. Righteousness
Righteousness exalts a nation, but sin is a reproach to people. The king's favor is towards a wise servant, but the wrath is against him that causes fear. Ó ní òdodo ló ń gbé orí èlékè àbí? Ó ní ṣùgbọ́n Olúwa kórìíra ibi, Olúwa kórìíra ibi, Olúwa kórìíra ibi. Ẹ jẹ́ ká ṣe rere, ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. I want to use the ark because èmi believe láti máa lo ark ní àsìkò yìí torí pé ọ̀rọ̀ Ọlọ́run ní agbára ìyè la fi ń ka ark ní ìdíje pé àlè máa sọ̀rọ̀ káàkiri máa quote lórí ṣùgbọ́n no, let us start quoting. Proverbs 18:10 bá mi kà fún wọn. Ó ní ilé èso Olúwa nílé Olúwa, ẹ jẹ́ kí a ṣe rere. The name of the Lord is a strong tower. The name of the Lord. The righteous. Tí o fẹ́ jẹ́ ẹni ọlọ́gbọ́n tó fẹ́ wọnú ilé Olúwa lọ, tí o fẹ́ jẹ́ ọlọ́gbọ́n tó fẹ́ lé Olúwa lọ. Proverbs 18:10 ó ní pé ó ní orúkọ Olúwa ní ilé èso agbára olùròṣàwẹ̀. Ẹ jẹ́ ká wọlé Olúwa lọ ẹ̀yin èèyàn wọ̀nyí. Gbogbo ọmọ Nàìjíríà àtọ̀dọ́ àtàgbà ẹ wọlé Olúwa lọ, ògo Olúwa máa buyọ̀. Now this is water. Omi kò ní ọ̀tá. Tẹ́ bá wo omi, ó wà lára ènìyàn. Ìbí ó ní omi lára. Kò sẹ́ni tó wà láyé tó jẹ́ ènìyàn tí ò lómi lára. Bí mo ṣe gbé omi lọ́wọ́ sórí ìkànnà yìí, oró yín máa dìde, ògo yín máa dìde. Gbogbo ẹni tó ń wá ọmọ ní orúkọ Jésù wà yàwọn ẹ̀rọ máa bí, àwọn àgàn ó bẹ̀ sí lọ́mọ bí, àwọn arábí kó bí wẹ́rẹ́. Gbogbo ẹ ti aláboyún Olúwa máa jẹ́ kí ẹ bí wẹ́rẹ́. Ọjọ́ kìlọ̀ máa di omi, ó máa di ayọ̀, omi ìtura, omi àlàáfíà. Wáyé yín gbogbo ẹni tó ní iṣẹ́, business lónìí, mo náà omi ìjáde lọ bẹ̀rẹ̀ sí rọ̀jò sínú business wọn, rọ̀jò sí iṣẹ́ wọn, rọ̀jò sí ilé wọn. Gbogbo ìlú láti orí ọba bí ẹni yẹn Olúwa máa rọ̀jò ayọ̀ sí ìlú. Gbogbo ìlú kọ̀ọ̀kan Nàìjíríà kí òjò ayọ̀ kó máa rọ̀. But today is day God rain manna. Olúwa rọ̀jò ayọ̀ sí Nàìjíríà, rọ̀jò ayọ̀ sí Africa, rọ̀jò ayọ̀ sí Europe, rọ̀jò sí America, rọ̀jò sí Australia, all the countries in the world. Let there be peace. Excellent spirit is what we need. Daniel chapter 6:3. Gbogbo ọmọléèwé òjò tí ń jẹ́ kí ẹ̀ ní ọgbọ́n ìmọ̀ àti ìkọ́ gbà lẹ́yìn. Ẹ ṣàṣeyọrí. I pray for the president of every country. Right from Nigeria, here, the vice president, Osibajo, the president of the country, Buhari, the vice president, the commissioners, the ministers, the commissioners, the senators, the honorables, and everybody, the kings, and what about you? Gbogbo àdúrà ọgbọ́n tẹ́ fi máa bá a ṣètò ìlú ìkúra kó fún yín. Gbogbo àwọn tó sì dìde náà tí wọ́n ń jà fẹ́tọ̀ ìlú ọgbọ́n tẹ́ fi máa ṣe gbogbo pẹ̀lú ìrọ̀rùn ìkúra kó fún yín. Gbogbo àwọn tó sì dìde náà tó ń tẹ̀lé tó ń jà fẹ́tọ̀ ìlú ẹ ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, ẹ ò ní jọra yín lójú, ẹ ò ní sílẹ̀ tẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́rẹ̀ fún ìlú Nàìjíríà ẹ máa ríre gbà. Ó gbàdúrà pàápàá ẹni tó dìde tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún ilẹ̀ Yorùbá. Coincidentally, my mother is from Modákẹ́kẹ́. And you have fought greatly for my town, for the peace of the town. And we thank God peace has come to Modákẹ́kẹ́ and Ifẹ̀. And both sides, my mother is from Modákẹ́kẹ́ and Mama, I think Ifẹ̀. Mama Famia, my grandmother is from Ifẹ̀. So I'm both sides. I'm from Ifẹ̀ and Modákẹ́kẹ́. Ó ti tún ìlú wa ṣe, ayé máa dára. Ìrọ́ tó dìde tó ń tún ìlú wa ṣe, ayé máa dára. Gbàmí sàmí. Gbogbo ẹni tẹ́ tún ìtí ṣe Nàìjíríà ṣe, ayé máa dára. Gbogbo ẹni tó tún dìde tó ń tún ìlú kọ̀ọ̀kan ṣe náà káàkiri Nàìjíríà, ayé máa dára. Ẹ ò ní tójú dààmú dà. Ẹ ò ní kú sógun. Nàìjíríà máa tòrò. Gbogbo àwọn tó sì ń fẹ́ kí Nàìjíríà kan dá owó lówó Nàìjíríà, àwọn ìlú Nàìjíríà, àwọn tẹ́ ẹ mọ̀ pé lówó ẹ dìde. Ẹ ràn wá lọ́wọ́, ìyà ń jẹ wá Nàìjíríà, ìyà ń jẹ Nàìjíríà. Ebi ń pa àwọn èèyàn. This is not what Nigeria used to know. When I was small, the country was so. You might lose Kingsway and buy meat pie 25 naira. My why? Please come back home. Let us come back home. Let us come back home. Let us come back home. Ẹ jẹ́ ká rọ ọ̀nà ìgbani. Jeremiah 16 ká fún wọn kan gbọ́. Jeremiah 16. Ẹ wá sọ̀nà ìgbani. Ẹ fọ̀dálẹ̀ fogúnlẹ̀. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ pé àbẹ̀bà bára wa lórí náà. Ẹ jẹ́ ká wá nínú òtítọ́ ká bára wa sòótọ́ ọ̀tọ̀. Ogun ìtú nǹkan ṣe ó máa ń da nǹkan ó sí i. Ẹ jọ̀ọ́ gbogbo ẹni tó bá ti ń sòótọ́ ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ bó tiẹ̀ lówó bí òlówó ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ẹni tó dìde tó ń jà fẹ́mi tó ń fẹ̀mí ẹ̀ jà ó sòótọ́ ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ẹ pè é for reconciliation. Let there be reconciliation discussion. Let there be peace. Jeremiah 6:16. Yes, kí ló wí? It's not easy to rise up. Chapter rise up for the Israelites and for the battle one. Yes, Jeremiah 6. Stand ye in the ways. Ẹ wá ọ̀nà ìgbani ẹ̀yin ọmọ Nàìjíríà gbogbo Nàìjíríà mo bá sọ̀rọ̀. I'm not separating any tribe now. Where is the good way? Yes. And walk therein. Yes. And you shall find rest. You shall find rest for your soul. But they said, we will not walk therein. Ẹ gbọ́, ó ní ẹ̀yin báyìí ní Olúwa wí ẹ dúró ní ọ̀nà ojú ọ̀nà. Gbogbo Nàìjíríà dúró lójú ọ̀nà kí ẹ sì wò àwọn bàbá yín tí bàbá Fẹ́mi Awólọ́wọ̀, Nnamdi Azikiwe, Tafawa Balewa, àwọn bàbá Nàìjíríà nìyẹn, those are the father of independence. Ẹ gbọ́ ọ̀nà tí wọ́n gbà kí ẹ sì wò kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbani.
ẹ wo ọ̀nà tó dára kí ẹ sì níbẹ̀ ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín tẹ́ bá ń fẹ́ sinmi Nàìjíríà ẹ lọ gbọ̀nà ìgbani. Proverbs 14:24 òdodo ló ń gbórílẹ̀ èdè kí n bá lè sòtọ́ fún yín. I'm not called. If I'm called by God, I will speak the truth to everybody to hear. I'm not fighting anybody. Ṣùgbọ́n wọ́n wí pé mi ò ní sọ yẹn jáde ẹ máa rìn lọ́nà òtítọ́. The father of the righteous. Yes. Proverbs 23:24. Yes. The father of the righteous shall greatly rejoice. Gbogbo àwọn tó bá ń sòótọ́ wọ́n máa and he that ṣoríire. begetteth a wise child shall have joy of him. Ẹgbẹ́ ẹni tó bá ń sòótọ́ Bíbélì ẹ máa sọ gbogbo yín dẹ̀dẹ̀ nínú òótọ́ Nàìjíríà ẹ máa ṣoríire. Oríire máa jẹ́ ti yín ọmọ yín máa dàgbà ẹ ò ní kú rèwèrè ẹ ò ní kú kò jìjì àjọ jayọ̀ Nàìjíríà ni ogun Nàìjíríà ló máa kalẹ̀ ni bẹ́ẹ̀ ló máa rí Jésù lọ́wọ́. I can see some of our brothers guys Samuel Akin Yumi Dowu, God bless you. I can see all of you. You have been contributing. Pray. Gbogbo jẹ́ ti mọ́ náà jáde. Olúwa máa gbé yín ga. Àmín Jésù. Olúwa máa tún ayé yín ṣe. Olúwa máa tún lẹ̀ yín ṣe. Bẹ́ẹ̀ ló máa rí Jésù lọ. Father, we thank you, Lord, for this morning. Thank you for everything. I thank you for the musician. You have used your son, Evangelist Sunday Akínpẹ̀lú, Mount Moriah Bethel Parish, Mount Moriah Bethel International. Peace Rain Voice. Can see us on YouTube. Get to our YouTube, Mount Moriah Bethel International. Or Peace Rain Voice. Immediately type Peace Rain Voice, the YouTube will appear. This is episode 37. We have about 37. Today make it 37. It's well with you. All the contributors. Here I have one of my sisters here. Sister Opa is greeting you. And everybody too, we are greeting you here. Brother Samuel Akínpẹ̀lú is greeting you. Those are Mount Moriah crew. God will bless everybody. It's well. Today is 15. I'm coming back with you to see you on the 17th, 2 days from now. And that was the day God rained from heaven when he talked to Noah. We're going to hear another package. We're coming here on 20. Please prepare. It's well with you. It's well with your soul. God bless you. Richly blessed. Father, I thank you, Lord, once again for the musician. I lay my hand on the platform now. Holy Spirit of God, move and locate every corner of this country. From the president to the least person. Aggrieved party. Touch their heart. Amen. Touch their heart. Amen. Touch their heart. Amen. Bring peace to Nigeria. Amen. So that there will be peace. Where there's peace, there's progress, there's joy, there's upliftment. Those that are fighting for peace, let them succeed in their fight. Amen. And those that are complaining, the aggrieved party, water their heart, bring peace to their home. Amen. Whatever who have lost anything in the course of fighting for the country, Father, replenish back tenfold. Ẹ ò ní kúkú òjijì. Àmín. Ọmọ yín máa dàgbà. Àmín Jésù. Ilé yín máa dàgbà. Gbogbo àwọn ọlọ́run, àwọn pastors, àwọn ministers, àwọn overseers, mo gbàdúrà fún wọn. Ó kéré nínú ọgbà àjàrà ṣùgbọ́n Gébìdì kéré a lò láti ṣẹ́gun Gòláyátì. Gbogbo Gòláyátì ayé yín, Olúwa máa ṣẹ́gun ẹ̀. Àmín Jésù. Ọ̀rọ̀ Ọ̀rọ̀ yín tẹ̀ ń sọ jáde ní church ni, ní Muslim ni, ní mọ́sálásí ni, ní àwùjọ, ní àdúgbò ni, gẹ́gẹ́ bí àgbà bí àtúnṣe, ọ̀rọ̀ yín máa tà. Ó máa tà lójú àwọn ènìyàn. Ọ̀rọ̀ yín máa yè. Gbogbo tẹ́ bá ń fẹ́ bí àánú, ẹ máa ráàánú gbà. Gbogbo aláṣẹ Ọlọ́run máa fún ní ògo ìmọ́lẹ̀ àti ayọ̀. Olúwa bá Sólómọ́nì rìn, ó fún ní àṣẹ rẹ̀, ó ṣàṣeyọrí, ẹ máa ṣàṣeyọrí. Nàìjíríà ò ní dàrú, Nàìjíríà ò ní bàjẹ́. God bless Nigeria, God bless Africa, God bless Europe, God bless America, and God bless Asia. God bless every nation, and bless me too. God bless Mount Moriah Bethel International. It's well with us. Remain blessed. We see you once again in Jesus' name. We're going to sing one powerful song to end the record. I'm a Celestian. Orun òṣùpá ìmọ́lẹ̀ ìràwọ̀ ẹ wólẹ̀ ní iwájú ẹ là ògo ara wọn màláíkà mímọ́ ń tàn mọ́lẹ̀ ní iwájú ẹlẹ́dà ọ̀run yìn ọpẹ́ ọlá ògo yẹ fún nípa ọ̀rọ̀ rẹ̀ ládá ẹ funfun ẹ ṣe lọ́ba ẹ kọ orin ayọ̀ dídùn tàgbé èsì yín lẹ́nu áńgẹ́lì mímọ́ tààrà nípa ìfẹ́ olùgbàlà Jésù Kristi sí ọmọ aráyé nípa ọ̀rọ̀ rẹ̀. Mọ́mí Adélọ́wọ̀, we can see you. God bless you. Ẹ ṣe lọ́ba ẹ kọ orin ayọ̀ dídùn tọba àgbé èsì yín lẹ́nu àwọn áńgẹ́lì mímọ́ tọ̀run nípa ìfẹ́ olùgbàlà Jésù Kristi sí ọmọ
Adelo Adesina, God bless you. Thank you once again. Sheba hallelujah to say we thank you together. Hallelujah, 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 hallelujah. God bless Nigeria. God bless Lagos State. God bless Mount Moriah Bethel. And God bless Peace Envoy. Thank you. You can get me on 090-164-80964. 090-164-80964. 090-164-80964. Can get us on there. God bless you. Thank you. Richly blessed.